àjẹ́ olówó yọ̀ màmá boys màmá àwọn boys màmá ẹlẹ́jì rẹ o màmá Babátúndé olówó yọ̀ màmá Gbádélolú Táíwò olówó yọ̀ màmá Kẹ́hìndé Òkẹ́yìn olówó yọ̀ màmá bàbá Fúnbí olówó yọ̀ màmá boys rẹ o ìgbà ọdún kan lọ́lẹ̀ lẹ́dùnmọ̀ ọba ní fojú sunkún ọmọ ní fojú sunkún ọkọ. Happy birthday to you. Ṣebí ọjọ́ kẹta oṣù kejìlá ṣebí ni bàbá wa Olúwaṣẹ́gun George Olówóyọ̀ ló pé 60 good years. Ọmọ kú oríire 60 o. Happy birthday to you okú oríire. Tẹ́mánìtà lọ́rọ̀ mi ṣe mo ní bẹ́ẹ̀ Jọkẹ́ ayọ̀ Ojúkọ̀yàwó aya Àlàbá Ojúkọ̀yà aya wọn níjẹ̀bú òun lọ́rọ̀ ní Ọláwálé àtìpọ̀lọ́ Jésù tẹ́tẹ́ ọ̀rọ̀ bá bọ̀rọ̀ èdè bá bèdè akùnù bàbá àwọn bọ́lọ́hùn báláwù tọ́mara yóò lè pa mo ní bẹ́ẹ̀ Jọkẹ́ Ojúkọ̀yà lónìí kí ọ̀rẹ́ lẹ́yìn bàbá tó bí ọlọ́mọ kẹ́rẹ́ ọmọ wọn lọ́ra ọ̀rá Èkìtì kẹ́rẹ́ ooo sẹ́wọ́n nílé ọkọ rẹ Olúṣẹ́gun ẹ̀wọ̀n kú oríire ọmọ wọn lọ́ra Olùtọ́yìnbó aya wọn lọ́ra Èkìtì ọmọ wọn ní Ìlàsà Èkìtì ooo Èkìtì kéde lẹ́jọ́ jẹ́ láti ìlú Ọ̀rà tó fi dé Ìlàsà Èkìtì kéde ní gbogbo yín pẹ́tẹ́pẹ́tẹ́ porogodo ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo lórí àgbà ọmọ olókè tẹ méjì takọtabo lórí ara wọn ẹ̀yin lọ́mọ Èkìtì ọmọ òjìnà o ọmọ àjígbá gbogbo àdúrà lójoojúmọ́ ọmọ àjùlù agbogbo àdúrà ní ṣọ́ọ̀ṣì ẹ̀yin lọ́mọ eré ìjà lálùgbò fúnba lẹ́kìtì kété Èkìtì rẹ̀ o kárẹ̀ Olúṣẹ́gun o ọmọ wọn lọ́ra Èkìtì ẹ̀yin lọ́mọ lọ́ra o ọmọ lọ́ra àríjùrù pa ìyẹn ní gbogbo Ọ̀rà àríjùrù lọ́ra o mọ́yọ̀ gìrìrì sápò lọ́ra o lọ́rọ̀ bàbá tóbi yín lọ́mọ kẹ́rẹ́ ọmọ olóyè o ọkọ wọn ní Ìlàsà Èkìtì òkú oríire gbogbo Ìlàsà Èkìtì ẹ̀yin lọ́mọ wẹ́ ọmọ ẹkùn ọmọ owó òbòkun òtẹ́rẹ́rẹ́ ọwọ́ òbòkun ọ̀tàràrà ọmọ wá ọmọ ẹkùn ẹ̀yin lọ́mọ èlìlà funfun lọ́nà Ìlàsà kẹ́rẹ́ ẹ̀yin lọ́mọ òde ìgbárùwẹ̀ o ẹ̀rí bìjọ́ ìyẹn nílé bàbá tóbi yín lọ́mọ ọmọ òní ìsìnà òbùtùtù ìyẹn lọ́ra o Ureleria Ìlàsà Lórédò Ìlàsà Èkìtì lé bàbá tóbi yín lọ́mọ ẹ kú oríire àfijù nọ́ọ̀sì rẹ o màmá ẹlọ́jì rẹ o èjìrí ara sóògùn wíníwí lójú orogún ẹ̀dùnkálẹ́já orí igi ọ̀bẹ́sìkì gbẹ́sẹ́kẹ́ wọlé alákìsà ó sọ wọ́n lónígbàsọ wíníwí lójú orogún èjì wọ́n lójú ìyá rẹ̀ àwọn lábàámi ọmọ tó ń gbàkúlẹ̀ wọ́n gbàkúlẹ̀ màmá wọn wọ́n gbàdọ̀ bá lọ mọ́ bàbá wọn lọ́jọ́ tó wálé ayé mo bẹ̀rẹ̀ pọ̀ mo níyọ̀ o wọ́n gbé fún Táyé Lolú o máa fún Kẹ́hìndé jẹ èjì rẹ̀ ẹ̀dùnkálẹ́já orí igi ọ̀bẹ́sìkì gbẹ́sẹ́kẹ́ ẹ kú oríire màmá yín o bàbá Túndé o ẹ mọ̀ kú oríire màmá yín o ẹ kú oríire bàbá yín o ọgọ́dọ̀dún ọjọ́ rẹ ni ìgbàdún ọdún kan ni wà á mọ̀ gbọ́ Jọkẹ́ ayọ̀ Ojúkọ̀yàwó aya Àlàbá ó ní mọ̀ sọ pé lórúkọ Jésù ẹ̀ní kú kékeré ó ní wípé ìgbà ọdún kan ni ó ní wípé ìgbà yóò ní karọ kò ní ká ọkọ ó ní wípé ìtọ́kì ìkọ́bálá ìkọ́ ayé ò ní kọjí ó ní ìjàdùà àní lọ
ọwọ́ yóò mọ yẹnu àtẹ̀gbé lẹ́sẹ̀ yóò sì mọ tẹ̀nà ó lẹ́ni sórí burúkú láyé ikú onípọ̀pọ̀ kò ní pọ̀mọ́ kò ní gbáyà kò ní gbáyé tẹ̀ ẹ ti wà lókè ẹni jábọ́ ẹ tó bá ní ẹkú ló máa kú èèyàn tó bá ní ẹkú ló máa gbọ̀rọ̀ alákejì lọ́lọ́dọ̀ Elédùmarè ọba ìkémọ̀ tiẹ̀ ó mọ lé òjò láwọn tiẹ̀ lárere gbọ́yẹ̀sẹ̀ mọ tiẹ̀ láàjì lọ́tún lẹ́yìn ó sì mọ́ ọ yọ Èkìtì rẹ̀ o ọmọ oníyàn funfun lẹ́lẹ́ o mo bá rí sùn gángan má sì rọrùn mú sùn má mú yẹn bẹ lẹ́kìtì kété lúlẹ̀ bàbáríà àti yẹyẹríà pẹ̀lú o láti ìlú ọ̀rà títí dé ìlàsà lẹ́kìtì o gbogbo lé ẹkú ọjọ́ bí ẹkú oríire àsọdúnmọ́nù làwọn àsọdúnmọ́nù làwọn àsọdúnmọ́nù